Sobaloju Sulsob mare oní nǹkan òní ni o ọlọ́jọ́ bí òní Sulaimanu àṣẹ ìṣàmọ̀dún ọmọ Sobaloju. Bí a ṣe ń sùn tá à ń jí lọ́jọ́ orí ẹni ń lékún sí tí ìrìn àjò tá a rìn láwa nìkan ń sún mọ́. Ìsúnmẹ́ni là á mọ̀ ṣe ẹni bí ẹni èèyàn bí èèyàn lẹ́ni tí ń ṣọjọ́ òbí rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Agúngú ń fi gbogbo èyí dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba lápá kábíkábí ni. Gbogbo ọjọ́ kejìlá oṣù karùn-ún lọ́dọọdún lọ́jọ́ bí ọmọ Sobaloju Sulaiman Sulsob ọlọ́jọ́ bí òní mọ̀ọ́ṣì. Àkànnàmàgbò èèpọ̀dún jẹ́ òní rámáyé. Ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ. Ọdọọdún ni sápé ń rúwé ọdọọdún ni láǹso lóko. Ọmọ Sobaloju ọdọọdún ló máa wà bí ẹwà. Ẹ wo Sulaiman Sulsob ọmọ Sobaloju rèé o. Olólùfẹ́ ẹ̀wà èdè Yorùbá olólùfẹ́ orin ewì ẹ̀ṣà rárá ohun ìjálá ni. Aburú kankan kì yóò ṣubú lù ẹ́ ọmọ Sobaloju. Lílọ bíbọ rẹ ò ní já lásán máa sàmí wìtìwìtì. Mẹ́tù ẹ̀fù rèé o. Gbogbo Afẹ́nifẹ́re abámikọ́lẹ̀ kẹ́dì í mú. Ọjọ́ bíi Sulaiman Sulsob ọmọ Sobaloju máa ní. Saki nílùú rẹ̀ àjẹpẹ́ ayé. Bí o ṣe ń ṣọdún èyí wàá ṣèmí nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà. Ọmọ Saki o. Saki nílé Ògún òrọ̀kẹ́ àgbẹ̀dẹ òrọ̀ bàbà. Òkè gúlútú igbó tẹ́ ẹ ti bá sábàrì. Igbó ṣúrú ni bàbá yín ti ń bológun. Ológun ò ní kéré asábàrí náà ò ní kọjá. Lọ́jọ́ tó bá dijọ́ ọjà ẹran ní sàṣàbàrí lọ́jọ́ tó bá dọjọ́ àárẹ̀ ẹran ní sólógun. Àgbò dúdú ni bàbá yín fi bọ̀ sábàrì. Ewúrẹ́ dúdú ni bàbá yín fi bológun. Ṣọ̀gún máa sọ ọmọ ajagun orí ẹṣin. Ẹṣin ò ní kéré àsáré lé. Ẹ má jẹ́ akọ̀rẹ́ àbóbìnrin ṣe lápẹ̀tẹ̀ tán. Òókan làárọ̀ ọbẹ̀ lólú máa kí n ṣàgàdà nítọ́bẹ̀ rè. Ọbẹ̀ ìrédìí méjì wádàn wọn gógó. Ṣèbẹ́yìn ṣálọmọ ìrènìmọ̀gún ọmọ àwíṣẹ́ ìrènìmọ̀gún ara lágbẹ̀dẹ àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà tirè. Bá tètè délé ayé ọmọ alágbẹ̀dẹ ní bá kúkú jẹ́. Bó òfin ara lágbẹ̀dẹ wọn ló ṣeun. Bó òfin ara lágbẹ̀dẹ wọn ló ṣeun. Fínà kúkú ń bẹ lẹ́nu alágbẹ̀dẹ ọmọ alárẹ̀ ọdẹ. Bó kúkú sí onírè àkúkú ro oko Ìdòwú mọ́ ní bó kúkú sí onírè àkúkú yẹ̀nà. Mọ́ ní bó sí onírè àkúkú ti gódókù ẹrù ṣáájú. Ẹrú onírè ní rọ̀ ọbẹ. Ìwọ̀fàkì onírè ní rọ̀ gbàdà. Ọmọ bíbí onírè ní rẹ̀ mú ṣekele. Ẹ̀yin lọ́mọ alágbẹ̀dẹ àkọ́kọ́ o. Ọmọ adúlójú adúlẹ́nu aṣàgbọ̀n ìsàlẹ̀ wómù. Saki bèrè kó o tó wọ̀ ọ́ kó o má bàa sá kíjokíjo lọ́jọ́ ogun. Ọmọ arógun yọ ọmọ arógun jó nínú ilé bàbá rẹ̀. Sulaiman Sulsob ọmọ Sobaloju. Ikú ò ní pa ọ́ ní rèwerèwe lọ́lá ọlọ́run ọba. Ìdààmú ó kéré tóbi kò ní wọlé rẹ̀ máa ṣàmì ńlá. Happy birthday to you ọmọ Sobaloju ó ti ṣe yìí wà aṣọdún mọ́dún nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà o. Bí wọ́n bá wá bí wípé ta ló kọrin ewì sí yín létí. Ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni. Ìjẹ̀bú Waterside lèmi gbogbo ti wá. Ọmọ Ìwòpẹ́ Àjídà gan lèmi. Ìdòwú ọmọ Ògún ń bàjọ́.